Hail lovers all over the world. Still remember Agbalagba International. Gbẹ̀yìn ọmọ ìyá mi tí ẹ̀ ń wò mí nílé àti lóko. Ẹ kú ojúmọ́, ẹ kálẹ́, ẹ̀ẹ́dẹ̀kásán, ẹ má bínú. Mo ṣe kí yín. Ẹ wo iṣẹ́ yìí, mo ti kọ́ wa ní iṣẹ́ yìí rí. But another way tí mo tó fi ṣe lélẹ̀. Ojoojúmọ́ là ń kọ́ ọgbọ́n, ojoojúmọ́ là ń gbọ́n. Mo ti kọ́ wa ní ọ̀nà àmọye ọ̀nà tí mo ti kọ́ wa. This is my number 081 222 14891 081 222 2 mẹ́ta 14891. That's my number. Agbalagba. Ẹ wo mo sọ nígbà mo ní ká lọ wá abo adìyẹ dúdú. Abo adìyẹ dúdú ewé ìjìnlẹ̀ tó pọ̀. Ẹ bá ti wá rí ewé ìjìnlẹ̀ tó bá pọ̀ dáadáa, a ṣa àwọn ìdọ̀tí inú ẹ̀ kúrò ńbẹ̀. Bá ti ṣà kúrò ńbẹ̀ kí la máa ṣe ẹ̀rí. Tá bá ti ṣà kúrò ńbẹ̀. So a máa ṣe kí ni àwa fẹ ewé ìjìnlẹ̀ yẹn. Àwa mú orí atare àfi sí lápá. Nípa adìyẹ òyẹ̀ la máa ṣe àfi odi atare àfi sí lápá. Àwa fi orí adìyẹ yẹn a ti bọ̀ ní apá ọ̀tún. A mú apá òsì àti odi atare bọ̀ lápá òsì. Àwa pàdé mọ́. Àwa gbé sínú inú ewé ìjìnlẹ̀ tá fẹ́ yẹn. Tá bá ti gbé sínú ẹ̀ kí la máa ṣe. Tá bá ti gbé sínú ẹ̀ àwa máa mú ewé ìjìnlẹ̀ tó kù àwa fi bo gbogbo ara ìpátá. A lọ ọmọ lára àwa mú owó ìmọ̀lẹ̀ owó dúdú owó funfun a máa wé mọ́ gbogbo ara ẹ̀. Bá ṣe wé mọ́ yìí. Tá bá ti wé mọ́ tán àwa gbé sínú apẹ. Tá bá ti gbé sínú apẹ a ṣe kí ni a jó. Tá bá ti jó tán a ní ro wọn ro. Àwa fi ilẹ̀ kó jó tán. Tó bá ti wá jó tán kí la máa ṣe ọmọ ìyá mi. Àwa ṣe kí ni a lọ sínú ike funfun kan. Tá bá lọ sínú ike funfun kan kí la máa ṣe. Àwa máa fi fọ́ ẹ̀kọ mu ní aago kan òru. A máa fi fọ́ ẹ̀kọ mu jẹ ní aago kan òru. Ẹ̀kọ eléwé ni o la máa fi fọ́ mu jẹ ire àbùkún ọmọ ajẹ́ tiwa o. Ojú mi náà lè yẹ̀ wò mí. Kí n má sọ pé mò ń bọ̀ ẹ má bínú o. Ojú mi lélẹ́yìí o. Àtọkùn àtobìnrin tó wò mí ojú mi lélẹ́yìí. Àdúrà Agbalagba ọ̀nà àlà fún gbogbo wa o. Iṣẹ́ yà jẹ́ fún wa o. Bá mi share the video. Again mo bẹ̀ wá mo rọ̀ wá má fi mo fi Olódùmarè bẹ̀ gbogbo wa má jẹ́ kí èèyàn anybody kó gbá ẹ o. Má jẹ́ ọkùnrin gbá ẹ, má jẹ́ kó obìnrin gbá ẹ, má jẹ́ kó ọmọdé gbá ẹ, má jẹ́ àgbàlagbà gbá ẹ. Àdúrà Agbalagba ọ̀nà àlà fún gbogbo wa o. Ire ìbùkún ló máa jẹ́ ti gbogbo wa o. Ire tí à ń wá àtúwa lọ́wọ́ o. Ire ibu wa lọ́wọ́ kan náà àtúwa lọ́wọ́ o. Ẹ wo kìnìún náà iṣẹ́ náà lélẹ́yìí iṣẹ́ ti rí. Ẹ jọ̀ọ́ ọ̀nà gbogbo àlà àrítiwa ṣe láyé o. Ẹ bá wa share yìí bá mi share fídíò náà bó bá ṣe share àjẹfọ́ lọ́sàn àjẹfọ́ lóru. Ire ìbùkún ire àti ìbùkún ajẹ́ tiwa o. Ṣé báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín o. Ṣé òjò ò pọ̀ jù. Because ibi táwa yìí sí òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ inú òjò láti ń ṣe o. Ire ìbùkún àtúwa lọ́wọ́ ọ̀nà àlà fún gbogbo wa o. Still remain Agbalagba International. God bless you. Ire o.